Bóyá lẹ mọ̀ wípé ẹran ilé ọbẹ̀ ilé la fi kún. Ẹ̀kọ́ wo ni mo fẹ́ ká kọ́ nínú gbólóhùn yìí tó sọ pé ẹran ilé ọbẹ̀ ilé la fi kún? Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ńbẹ̀ náà ni pé ẹ jẹ́ á máa pa àṣírí mọ́. Ní tí wọ́n bá pè láṣìírí, gbogbo ń tọ́rẹ̀ rẹ sọ sí ọlọ́ torí pé ìjà wa dé láàrin yín lónìí, ọwọ́ á bọ́ àárín jà, gbogbo àṣírí rẹ̀ lọ́wọ́ à ń tú fáyé rí. Èyí sọmọlúàbí èèyàn nù. Bẹ́ran ilé bá kú, ọbẹ̀ ilé la fi kún. Ẹran ilé ọbẹ̀ ilé la fi kún. Ẹran oko tá a pa lóko ọbẹ̀ oko náà la fi kún. Ìyẹn ni pé yẹ̀rí wa tó dọ̀tí ẹ má jà á fọ́ láàrin jà mọ́. Inú ilé ni ẹja àti jẹ̀kú tí onídòdó mọ́. Tẹ́nìkan bá ń ṣe tí ọ̀dà láàrin wa, inú láàrin wa ẹja bá wí. Wọ́n ní àìtókù ló kú ká mọ̀ tọ̀rọ̀ ìlú sọ. Àìsí ìtòrò ẹni bá gbélé ká mọ̀ tọ̀rọ̀ ọba rẹ̀ ní sọ. Ọbẹ̀ ẹran ilé ọbẹ̀ ilé la fi kún. Tá a bá rí tá a fẹ́ ó bàjẹ́ láàrin ẹgbẹ́, inú ẹgbẹ́ náà ni ẹja ti sọ. Kì í ṣe pé ńgbẹ̀ bá wá parí ìpàdé ẹgbẹ́ tán kẹ́yìn kan tó wá kóra yín jọ méjì mẹ́ta kẹ́ ẹ tó lọ bẹ̀rẹ̀ ìpàdé ọ̀tẹ̀ mí lẹ́yìn kẹ́ ẹ tó lọ máa légó kẹ́ ẹ máa lébú kẹ́ ẹ máa pa búbú. Ǹjẹ́ gbọ́ pé lágbájá ẹran ilé ọbẹ̀ ilé la fi kún. Níwọ̀n bá àgbà tó bá ti wà nínú ẹgbẹ́ kan, wọ́n jì bí ọ̀dàrú. Ní tí ò bá dáa ńbẹ̀ ẹ tètè sọ. Bójú bá ń ṣe pé àáyọ́ ohun ojú ni ẹ jẹ́ ẹ̀ka ni tí ń ṣàìdá ẹjọ́ yìí tè mọ̀ pé ní tó ń ṣe yìí àwa rò pé kò yẹ orí bẹ́ẹ̀ o báyìí la fẹ́ kó rí o. Ó náà ó lè sọ̀dí tó fi ṣe fún wa. Kí ló dé? Bẹ́ẹ̀ yọ̀bá ní fẹ́ yẹ ràn ní ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Ẹran ilé ọbẹ̀ ilé la fi kún. Tí wọ́n bá pè láṣìírí wa ẹ má jẹ́ ó dé bòmí. Tí wọ́n bá pè ní òfin wa ẹ má jẹ́ àdá kọjá. Bí ìlú kan bá sọ pé wọ́n yìí jẹ́ nǹkan ìlú kan sàǹbẹ́lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ pé ẹ̀lérí kí wọ́n ro àmàlà kan máa ta wọ́n ti mọ̀ pé ìwọ̀lú àwọn nù ẹnìkan kan ò sì gbọ́dọ̀ sí. Àwọn ìlú mi bẹ tó yẹ pé láàrin ọjà wọn ò gbọ́dọ̀ ṣẹ́gun síbẹ̀. Ibò mi bẹ wọn ò gbọ́dọ̀ mú igbá kan dojú ẹ̀dílẹ̀ kan fi jókòó láàrin ọjà. Èèwọ̀ wọn tí wọ́n fi tẹ̀lú wọn nù ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ rú torí wọ́n ti pè lófin wọn. Ẹni àti wá rí pé ẹran ilé ọbẹ̀ ilé la fi kún. Tó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà ibi abá ti wà ẹ má jẹ́ ọ̀tọ̀ wọ àbàjẹ́ o. Ó dìgbà o, ire o.